pẹ̀lú àṣẹ àti àtẹ̀yìn ọlọ́run. Pẹ̀lú àṣẹ àti àtẹ̀yìn ọlọ́run, a gbé fún ẹni tí a gbà wípé tí a rò wípé tiwa ló ń ṣe, tẹ̀gbẹ́ ó dẹ̀ máa ṣe agbé fún. Ó da ẹgbẹ́, ó dà wá. Àwọn tí mo ṣe rí. Ẹgbẹ́ ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ lẹ́nu, ọ̀rọ̀ wà lẹ́nu. Ayé wà. Àwọn tí wọ́n fara balẹ̀ tán sí lọ́sùn, tán fara balẹ̀ láti mọ wúlẹ̀wúlẹ̀ káti tàkí náà ń wí. Nígbà tí mo nawọ́ ṣéhùn sókè ní ìkiri, mo sọ pé ọdún mẹ́ta la fi ń bẹ̀rẹ̀ pé ẹwà kí ni yóò gbọ́dọ̀ bàjẹ́. Ọdún òtútù ọ̀lẹ́ ni mi ò torí àwọn kan ọmọ òun fẹ́ gbọ́rọ̀. Ọdún mẹ́ta la fi ń le pé oun tẹ dáwọ́ sí yóò ṣe é ṣe. Tó o bá ti ẹ̀rọ ti ara ti ẹ̀rọ tàwọn tó wà lẹ́yìn, kí dábà ẹ̀dùn. Mo sọ̀rọ̀ kan lẹ́nu, mo dẹ̀ sọrí gbóyin lẹ́nu. Tálí èmi àti ẹ ní gbólóhùn aṣọ láàrin wọn kan tó dé ká tó bẹ̀rẹ̀ sí ń dìtì. Kò sí o. Àti ètò ga lára wọn, àti ètò kúrú. Àìdá inú ìjọ ipò ni àbí ní bọ́lọ̀ ṣe dáhùn. Wọ́n lè fi mọ̀ nǹkan ní gbùngbùn àti ètò ga nípò, àti tó kéré nípò lára wọn. Wọ́n sọ pé bí kọlá ti ní gbólóhùn aṣọ tó fi ń bá mi jà. Kọlá ọjọ́ sọ o. Tó wá di pé wọn ò pa fún mi tó fi kẹ̀yìn sí mi. Kò sí o. Mi ò ẹjọ́ mú bọ̀, mi ò béèrè ipò, mi ò béèrè owó, mi ò béèrè kẹ́kẹ́ ìgbọ́rọ̀ sí mi lẹ́nu. Ó tá béèrè ni pé ẹgbẹ́ yóò gbọ́dọ̀ dàrú. Ẹgbẹ́ tẹ bá wa lẹ́nu èyí. Omi, ẹ̀jẹ̀, àti ìfaragbolẹ̀ lọ́lọ́run gba àgbẹ̀ dúró. Ẹ wò yẹn, ẹ mẹ́jẹ̀ kó dàrú ọdún mẹ́ta la fi sọ bẹ́ẹ̀. Àwọn tí ò yé sọ kátikàti, kò sẹ́nì kan lára wọn tí bá dẹ̀rọ̀ kó bọ́ta. Ipe ìyapa inú wà láàrin wa nínú ilé tó ti lọ ń jà ń ta gbogbo wọn. Ní kan ni o, ní méjì ni o, ní àkókò ni o, àtẹni tó ga lára wọn o, àtẹni tó kú lára wọn, tó kéré nípa lára wọn ni o. Kò sẹ́ni tí mo bá sọ̀rọ̀ tó jẹ́ pé abarawa akàn wọ́n dé ta nọ́bẹ̀rẹ̀ sísọ kátikàti. Wọ́n dé ìta, àwa ń gbọ́ àlùfànṣá, àwọn ọmọ kan wá bá mi, wọ́n dẹ̀ wá mi. Wọ́n ní bọ́ọ̀ lè káwọn ṣe rìn. Bọ́ọ̀ lè fi fẹ́ rìn. Mo ti ṣe gómìnà tèmi o. Ẹni tá a gbé ibẹ̀ ló wà ń bẹ̀. Gbogbo nǹkan tí ẹ fi dúró tì mí, ẹ lọ fi dúró tì. Wọ́n wà ń bí, wọ́n wà ń bí, ara wọn wà ń bí. Wọ́n lè lọ bá wọn pé a ti lọ rí. Ọ̀gbẹ́ni ó ní gbogbo nǹkan tá a fi dúró tì òun, ká fi dúró tì òun. Ohun tó ń sọ èmi kọ́ lá sọ. Ọdún ọ̀rọ̀ máa wà tó máa jáde nǹkan tó bá wọn sọ lẹ́yìn ọ̀rọ̀ yẹn. Sí ìbọ̀. Àwọn oníyẹn wọ́n sun ẹkún kúrò ń bẹ̀ ni. Kí la gbọ́ yìí? Àwọn ọmọdé wà ń bí balẹ̀ o. Ìkànnì yẹn. Nígbà tí ọba fẹ́ bọ́ lọ́wọ́ wọn tán, ìkọ́ra wọn wá bá mi. Ẹni ẹ bí ti pẹ́tẹ́ ti ń ka ìyá rí àkàárẹ̀ nù. Ó ní èmi náà ló ní kóun lọ́bẹ̀. Àṣẹ mi lòún tẹ̀lé tóun fi lọ́bẹ̀, tóun fi kúrò torí mo ti pàṣẹ ìwọ̀n gbọ́dọ̀ yí padà. Mo fẹ́ kí n sọ. Ó ń bẹ́ẹ̀.
kini tu fa se en si ki bi yipada oni mama ma obirin ni apalagba mama o kete gbagbe abosi igba late o kawole ri o kawole e pa o buru mu o ti lo mo ji nso ya ma po Allah ade dun ki lokan be omo ikora won le ikora won le ikora won le no mo o wa ti ikora won olori ijo wa yi o wa nsoro o lo gbe ni lori ko n lo hospital o wa o mo fi le kuro nbe o mo nso ile ke kun fi mo yi pe ko si bi ton lo ton ti jare ma so le te gori egbo ni August 26, 2021 oga wa pata ni ka se pade pelu awon asoju ohun labuja oga wa pata pata olu ana awon meji si wa ka ba se pade labuja awon mokan le logbon ninu awon to je oga ijo ti wa won pade pelu awon asoju oga wa pata pata labuja awa so siwaju awon be hore ni bi ago mewa o pa ile ago meta aro woni meni o pari 3 am woni 4 am ti e no ji mi mi sun te mi ko lo ba se pada won lo ba se pada o wa fe nu ko si nkan meji meta ti mo gbo woni pe eyun o le ma bayan se ko ti sita ko ma gbadun yara ko ni ko ma patewo fun wo to wa fe ki a ma patewo ika ma se pe fun e aya fi ke fi ti pe ro to na mu e te nse e ti ko nsi wa to ati gba sugbon ke ba ti wa nlo yi o ero ti wa moro yi o te ba fe ka le ra won mo wa ba soro kon le se ti wa ni pe we ko ba se le so eyin le wa njo ba le bi a le la po ju yi lo a de fun lowo ko e wa ni ijoba ati ko ton yoyan si ate ton dibo ninu egbe ati ninu ijoba ko nse going forward o le yi tun bo la so e fun wa ni one third kenyin mu third e fun wa ni da kan ninu meta kenyin mu ida meji ninu meta asoju oga wa patapata o la jo loju pe ohun o gba yi pe a le gba ba se gba ohun wa ji mi emi mo se ki tra padu woni pade awon ti sun mi o sun ohun wa ji won ti dada mo ni emi a fowo emi o e gba pe ko ta mara bi yen ba ti so emi na lo so e mo a fi bo ti ko si pe te ba fe ki n ba won wa polongo ibo yen mi mo so si ta le mi erin bayi erin bayi emi ni mo so pe nkan to n se o ba fowo si o sugbon te ba fe ki n ba won polongo ita o awon iwo awon erin kan wa te gbodo ro te ba rin asoro die ade kuro ade se to ba se ma rin abi na jimna ma ma do sibe ma bo mo no iwo ati bola la ni ke wa rin eto ku ta ba ma gbo esi pade ta se loru ojo yen ta ma ta ba ta ba ni odi ko do ta ba ba gbo esi ta se lojo yen fún àjọṣepọ̀ tó kúná bóyá àkálẹ̀ ìtòṣù àmàgbọ́n. Lágbọ́n.
Tawa ma gbo esi ipade ta se lojo yen. Tu avais quoi ici? Mais là, je l'ai dit, il y a un mot d'abeille, il y a un mot d'abeille, il y a un mot d'abeille. Quand tu vas te faire un mot d'abeille, il est tombé. Il est tombé. Tu vas la mort et il y a ton dasi. Il y a un mot d'abeille. Il y a un mot d'abeille. Il y a la tiri wi pe iya pa enu o si ta ma fi dibo yen o ko ta n gbo re o ngba to won bere si n polongo ibo gbogbo gbogbo won ti gbagbe leni agbenu ogun fo won so lulu SBC pe en ton ba pe to ba wa si ibi polongo ibo to de ba ri o lo mo won so be abon so be e jo tala tani o je yoruba atata ta gbo ru oro be yen ta wa ni pe won o gbo emi o omo ru abile mi omo ru abile mi awara ti o bi o ko la ni di bi dada ton nile ton niran ta gbo ru oro be ta ni be lo ma wa o ma duro sibe ko si baje wa ton se apere lu bo lo wa dete tu dete mo ba le o ditan ibi ton ro si kono ti ba so le jala wa tori pe itiju o si fun won won ko oro ara won je diku kon de dake won tu an bu alaise ori alaise a bi won won enti o enti enti so pe fe ri wa ja second year no ti ni pe bi ba wa rin wa gun la won o se wole daada lakoko mo so be November 2020 yes mo so igbe ah ebo la wa lara ara won kin sa wa alebo lati 2020 mo bere ebo la campaign ko a so won so sise a so pension o ri ka won wole tara a fe wa ba won se second year anniversary oni ta ba wa ilu abaje awon ara ilu o fe ri ara won like nsa wa awon lo so be awon ko ben 2020 November ben woni ilu ada ru ta ba wa o awon ti wa gbagbe won ti mo pe yin le do sun ro won la wa la je kon wole awon ni e olohun ni e awon ni e olohun ni e olohun ni e olohun wa la re wa awon ni e olohun wa la wa nda wa olohun ni e o ko won pade pupo ipe pe pe oro pe pe nkan ta se nkan ta so nkan ta ro la ma fi dajo ah ah olohun adajo allah akbar